Ẹ káàbọ̀ sórí ètò a kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ò yí padà, Olúwa ló ṣèyí fún mi, Adémọ́lá ni mò ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò tá a ti máa ń gbé àṣà, èdè àti ìwà ọmọlúàbí yẹ̀wò. Lónìí, ohun tá a fẹ́ gbé yẹ̀wò náà ni òwe Yorùbá kan tó sọ wípé à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ń láàáró nú, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Mo mọ̀ọ́mọ̀ pa báwọn èèyàn wa ṣe máa ń pa bẹ́ẹ̀ ni. Bí òwe náà ṣe rí nìyí, à ń pe ọ̀rọ̀ yìí lọ́wẹ̀, ó ń láàáró nú. Ìtumọ̀ àáró òun ni tí ó máa ń ṣẹlẹ̀ láàárín ọkùnrin tàbí obìnrin. A lè pè wípé ó jẹ́ àṣà ìránraẹnilọ́wọ́ láàárín ọkùnrin sí ẹlẹgbẹ́, ó lè jẹ́ láàárín obìnrin sí ẹlẹgbẹ́, tó jẹ́ pé tí ó bá ran ẹgbẹ́ lọ́wọ́, ẹgbẹ́ náà ràn lọ́wọ́ padà. Ohun tí Yorùbá ń pè ní àáró nìyẹn. Tí a bá ní ká wo ọ̀wẹ̀, ọ̀wẹ̀ wà lára àṣà ìránraẹnilọ́wọ́ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó máa ń wáyé láàárín àgbàlagbà àti ọmọdé, ní pàápàá jùlọ láàárín àna, bóyá ìyá ọkọ, bàbá ọkọ sí ọmọ tó fẹ́ ọmọ wọn. Ó lè wáyé láàárín bàbá ọkọ sí ọkọ ọmọ. Bàbá ọkọ lè pe ọkọ ọmọ ẹ̀ láàárọ̀ pé mo fẹ́ bí ọ lọ́wẹ̀. Ìyàtọ̀ tó wà láàárín ọ̀wẹ̀ àti àáró òun ni pé a máa ń san àáró padà, ṣùgbọ́n a kì í san ọ̀wẹ̀ padà. Mo nígbàgbọ́ pé a ti rí nǹkan dìmú nínú ètò tòní. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ ká pàdé lórí ètò tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi, Olúwa ló ṣèyí fún mi, Adémọ́lá. Ẹ ṣé púpọ̀.